àsìkò yìí ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Lónìí, ìdánilẹ́kọ̀ọ́ wa yóò máa dá lórí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Kí ni mo ti pè é? Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá jẹ́ àwọn lẹ́tà tí ó ṣe gbòógì nínú ọ̀rọ̀ èdè Yorùbá. Àwọn álífábẹ́ẹ̀tì yìí ni a máa ń kó pọ̀ láti fi kọ ọ̀rọ̀ síta. Bẹ́ẹ̀ ni, òun ni gbòǹgbò ọ̀rọ̀ èdè Yorùbá. Àwọn onígẹ̀ẹ́sì a sì máa pè ní alphabet. Yes, today we are going to talk about Yoruba alphabet. As you have in the English language, the alphabet A, B, C, D, E, F, G, H, and so on and so forth. In Yoruba, we call as Alifabeeti èdè Yoruba. That's what you need to learn first. And that's what we are going to learn today. Ẹ máa bá mi ká lọ. Ó yá o. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. A, B, D, E, F, G, B, E, G, K, L, M, N, O, P, R, C, Sh, T, U, W, Y. Ẹ jẹ́ kí a tún kà lẹ́ẹ̀kan sí. A, B, D, E, F, G, B, E, G, K, L, M, N, O, P, R, C, Sh, T, U, W, Y. Wọ̀nyí ni àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Mo lérò pé gbogbo wa ni ó ti yé. Lọ́kọ̀ọ̀kan la ó máa mú nípele ìpele títí tí a ó fi mọ̀ ọ́ tán. Láti kádìí ìdánilẹ́kọ̀ọ́ yìí nílẹ̀, ó yá o, ẹ jẹ́ kí a jọ ka álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. A, B, D, E, F, G, B, E,
u, wí, yí. Kò jẹ́ bó ṣe jẹ́. Níyìn ni a ó máa fi àdàgbà ìdánilẹ́kọ̀ọ́ wa tòní rọ̀ sí. Títí di ọjọ́ míì tí a ó tún máa mú ìdánilẹ́kọ̀ọ́ míì wá sójú ìwòran yín. Orúkọ mi ò yí padà. Olùkọ́ yín Ọ̀gbẹ́ni Adéníyì Òdúfuyè. Ire o.